Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. A kí àwọn ọmọ Ọlọ́run pé a káàbọ̀ sí ìṣọ́ òru àgbàyanu tí oníṣègùn ńlá lórúkọ Jésù. Bí a ti jọ jùmọ̀ ń gbàdúrà, Ọlọ́run májẹ̀mú yóò bùkún wa. Àmín Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín Jésù. Agbára ìjẹ Jésù. Àmín Jésù. Ọlọ́run àwa dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run tó pa wá níbi ìsáìdì tẹ́wọ́ gba ìyìn wa. Àmín Jésù. Ọlọ́run tó ní gbogbo ògo, adá gbogbo ògo ìyìn ọlá, adá padà sọ́dọ̀ rẹ. Torí parí kó ṣe wá lóore, àwa wá lóru yìí, Olúwa nínú àánú rẹ gba ọpẹ́ wa. Àmín Jésù. Ẹ̀mí àwọn wòlíì gba ìyìn wa. Àmín Jésù. Ọpẹ́ wa níwájú rẹ bàbá, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Àmín Jésù. Ọlọ́run ní òru yìí atọrọ apè ìwọ Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó lè dènà àdúrà tòní, Ọlọ́run máa dáríjì. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ ó yá máa dáríjì. Àmín Jésù. Àti wá dé lóru yìí o, Ọlọ́run oníṣègùn ńlá ó yá máa bọ̀ láàrin wa. Àmín Jésù. Bàbá oníṣègùn ńlá ìwọ la fẹ́ rí, ó yá wá darapọ̀ mọ́ wa. Àmín Jésù. Ẹ̀yin áńgẹ́lì tí a yàn tí ìpè iṣẹ́ ìránṣẹ́ yìí níbo lẹ wà, ó yẹ máa bọ̀ wá o. Àmín Jésù. Àbéèrè fún agbára Ọlọ́run ó yá wọnú ìpéjọpọ̀ yìí wá. Àmín Jésù. Olúwa Ọlọ́run májẹ̀mú ìwọ la fẹ́ rí, Olúwa yá máa bọ̀. Àmín. Ẹ̀mí mímọ́ máa bọ̀. Àmín. Olúwa fi agbára rẹ wọ̀n. Àmín. Níparí ohun gbogbo, Olúwa já lè yìn ọ́ o. Àmín. Gbogbo ọkàn tó darapọ̀ mọ́ ìṣọ́ òru yìí lórí afẹ́fẹ́ àti nínú gbọ̀ngàn yìí, ẹ ò ní wá Ọlọ́run lásán. Àmín Jésù. Bí ẹ ti ṣe wá ojú Olúwa wá lóru lórúkọ Jésù, ẹ ó bá Ọlọ́run pàdé. Àmín Jésù. Àánú tẹ wá lórúkọ Jésù, mo ní ẹ máa rí ìgbà. Àmín Jésù. Ìwòsàn ló wá ní mo níwà rí ìwòsàn gbà. Àmín Jésù. Ọlọ́run májẹ̀mú yóò gbọ́ ohùn wa. Àmín. Lóru yìí a ò ní pe Ọlọ́run Àmín lásán. Jésù. Àánú Ọlọ́run kó farahàn. Àmín. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Ẹ̀yin áńgẹ́lì tí a yàn tí ìpè iṣẹ́ ìránṣẹ́ yìí ó yẹ darapọ̀ mọ́ wa. Àmín Jésù. Ẹ̀yin onímájẹ̀mú ńlá Ọlọ́run àpáta ayérayé ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Àmín. Fi agbára rẹ̀ wọ̀n. Àmín. Lópin ohun gbogbo nínú ìṣọ́ òru tó Ọlọ́run aláàánú wa, Olúwa ò ṣe, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó dáàbò bò wá, Ọlọ́run tí ò jẹ́ àdòkú, ọba tí ò jẹ́ lójú ẹkún, bàbá tí ẹ̀dá lẹ́rẹ̀kẹ́ ò ṣe, Ọlọ́run tí ò jẹ́ kíbi ó jẹ́ ìpín wa. Àwa ní a sọ wípé o ṣeun o, Ọlọ́run aláàbò wa, Olúwa ẹ mà ṣe o, ẹ jẹ́ kó rí bí wa ó rí bí, ẹ jẹ́ kíbi ó ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run tó ń ṣàánú wa, Ọlọ́run ààbò Góṣẹ́nì, Olúwa ẹ mà ṣe o. Bàbá a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ rẹ, Ọlọ́run alágbára, àwa yìn ọ́ o fún ààbò rẹ. Olúwa ẹ ṣeun, bàbá ẹ ṣé, títóbi ní Olúwa, orúkọ rẹ ò láfiwé. Àwa mú ẹbọ pé wá lóru yìí, a sọ wípé o ṣé, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Olúwa gba ọpẹ́ wa, gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ a tún pe orúkọ Jésù ká sọ fún Ọlọ́run, Olúwa o ṣé fún ọwọ́ agbára tó fi gbé wa ró. Ó jẹ́ kí ibi ó kọlù wa, ó jẹ́ kí ìjì ó jà wá, a ò mà lójú ẹkún, bẹ́ẹ̀ la lẹ́rẹ̀kẹ́ ò ṣe é, a ìbànújẹ́ ò wọnú ilé wa. Ọpẹ́ fún Ọlọ́run àdúrà. Ẹ̀mí mímọ́ o, Olúwa ṣe, a dúpẹ́ lọ́wọ́ rẹ o, torí pé ò lójú ẹkún, ó jà lẹ́rẹ̀kẹ́ ò ṣe é, ó jẹ́ kí ibi ó tọ́ sí wa, ó jà rí dààmú. Ọlọ́run àwa yìn ọ́ o, oore rẹ̀ pọ̀ lórí wa, Ọlọ́run ààbò wa, Olúwa ẹ ṣé, bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣé, bàbá ẹ ṣé. Ọpẹ́ la mú wá lóru yìí o, a mú ọpẹ́ wá, a sọ wípé ẹ ṣé, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run tí ò yí padà, bàbá olùtọ́jú wa, Ọlọ́run aláàbò wa, igi lẹ́yìn ọgbà wa, Olúwa ẹ ṣeun, Ọlọ́run ẹ mà ṣe o, Ọlọ́run orí òkè yìí, àwọn ọpẹ́ wa. Ẹ jẹ́ ká tún jọ yin Ọlọ́run ká sọ pé Olúwa o ṣé, àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí online. Ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run pé Olúwa o ṣé, ó jẹ́ kí ibi ó kọlù mí. Àdúrà ọpẹ́. Ẹ̀mí mímọ́ o, bàbá ẹ mà ṣe, Olúwa dúpẹ́ o, torí pé ẹ jẹ́ kí ibi ó kọlù wá, ẹ jẹ́ ká rí bí. Ọlọ́run àwa yìn ọ́ o, bàbá àwa sọ wípé o ṣé, torí pé ó jẹ́ kí ibi ó kọlù wá, ó jẹ́ kí ibi ó jẹ́ ìpín wa. Olúwa wa dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run a yìn ọ́ o, àdúgbò jẹ́ ká rí ìbànújẹ́, ó jẹ́ á sọkún òdì, ó jẹ́ ká yóò sọ pé Ọlọ́run wá dà, ó jẹ́ á pè ọ́ lásán. Ọlọ́run àwa mọ́pẹ́ wa, bàbá onímájẹ̀mú wa, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run
Olúwa mo ti wá iṣẹ́ òru ti àṣálẹ́ yìí. Olúwa yá máa dáríjì. Olúwa dáríjì. Bàbá mi mo wólẹ̀ lórí eékún mi o. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Olúwa máa dáríjì. Olúwa má rántí ẹ̀ṣẹ̀ mi. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Bàbá má rántí ẹ̀ṣẹ̀ mi. Olúwa fàwé ẹ̀ṣẹ̀ mi ya. Àánú ni mo béèrè torí mo wólẹ̀ lórí eékún mi. Olúwa yá dáríjì. Olúwa dáríjì. Àánú ni mo béèrè fún. Olúwa fàánú rẹ gbà mí o. Olúwa dáríjì. Mo ti wá lórí Olúwa. Olúwa jẹ́ kí n rí ọ o. Bàbá má jẹ́ n pè ọ́ lásán. Olúwa má jẹ́ n lọ lófo. Olúwa ṣe tèmi. Ògo ni fún orúkọ Olúwa. Jésù agbára wa. Ẹ jẹ́ á pe orúkọ Ọlọ́run sọ̀kalẹ̀. Ká sọ fún Ọlọ́run Olúwa fẹ́ rí ọ o. Nínú ìṣòro àṣálẹ́ yìí, Olúwa yá máa bọ̀ láàrin wa. Bàbá ìwọ la fẹ́ rí. Olúwa wá darapọ̀ mọ́ wa. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Olúwa ìwọ la fẹ́ rí o. Nínú ìṣòro ti àṣálẹ́ yìí, bàbá ó yá wá darapọ̀ mọ́ wa. Olúwa wá fi agbára rẹ̀ hàn. A fẹ́ rí ọ Olúwa. Olúwa máa bọ̀ láàrin wa. Bàbá onímájẹ̀mú ìpè, ìwọ la fẹ́ rí o. Olúwa ó yá máa bọ̀. Ẹ̀mí mọ́ máa bọ̀ láàrin wa. Olúwa wá jọba láàrin wa. Olúwa wá fi agbára rẹ̀ hàn. A fẹ́ rí ọ Olúwa. Olúwa ó yá máa bọ̀. Bàbá mi máa bọ̀ nínú ìpéjọpọ̀ ti ìṣòro yìí. Olúwa máa bọ̀ láàrin wa. Ẹ̀mí mọ́ wá jọba láàrin wa. Olúwa wá fi agbára rẹ̀ hàn. Olúwa máa bọ̀ láàrin wa o. Ìwọ la fẹ́ rí Ọlọ́run. Olúwa wá jọba. Bàbá ó yá wá jọba. Olúwa wá jọba. Agbára Ọlọ́run o. Ó yá wọnú ìpéjọpọ̀ yìí wá. Bàbá a fẹ́ rí ọ. Olúwa máa bọ̀ láàrin wa. Bàbá máa bọ̀ láàrin wa. Ọlọ́run tó ní gbogbo agbára. A máa fẹ́ rí ọ. Olúwa fara rẹ wọn o. A gbọ́dọ̀ pè ọ́ lásán. Olúwa wá jẹ́rìí ara rẹ. Jésù Olúwa wa. Àmín. Sọ̀kalẹ̀ wá o ọmọ aládé wòrà o. Sọ̀kalẹ̀ wá o ọmọ aládé wòrà. Sọ̀kalẹ̀ wá o ọmọ aládé wòrà. Sọ̀kalẹ̀ wá o ọmọ aládé wòrà. Ẹ jẹ́ á pe Jésù. Olúwa sọ̀kalẹ̀ sáàrin wa. A fẹ́ rí ọ Olúwa. Olúwa fi agbára rẹ̀ wọ̀n. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Bàbá mi ó yá sọ̀kalẹ̀ sáàrin wa. Ìwọ la fẹ́ rí o. Olúwa yá máa bọ̀ láàrin wa. Bàbá ó yá máa bọ̀. Ẹ̀mí mímọ́ máa bọ̀ láàrin wa. Olúwa fi ọwọ́ agbára láago kọjá. A fẹ́ rí Olúwa. Ọlọ́run ó yá máa bọ̀. Àmì retí rẹ Ọlọ́run. Ó yá máa bọ̀ láàrin wa. Àwọn èèyàn yìí fẹ́ rí ọ. Olúwa máa bọ̀ láàrin wa. Olúwa sọ̀kalẹ̀. Bàbá mi sọ̀kalẹ̀. Olúwa nawọ́ agbára rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run Olúwa. Ọlọ́run oníṣègùn ńlá. A ti dé sí ìṣòro tí oṣù yìí. Pàápàá oníṣègùn ńlá. Ó yá wá ṣàwòtán ayé wa. Ẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ o. Bàbá mi oníṣègùn ńlá. Àwa ti wá lórí yìí. A fẹ́ rí ọ. Olúwa yá máa bọ̀. Oníṣègùn ńlá. Ìwọ la fẹ́ rí. Ó yá darapọ̀ mọ́ wa. Nínú ìpéjọpọ̀ ìṣòro àṣálẹ́ yìí. Ó yá máa bọ̀ láàrin wa. Oníṣègùn ńlá. Ó yá sọ̀kalẹ̀. Nínú ìpéjọpọ̀ yìí. Àwa fẹ́ rí ọ. Ó yá máa bọ̀ láàrin wa. Ọlọ́run oníṣègùn ńlá o. Ìwọ la fẹ́ rí. Olúwa máa bọ̀. Wá ṣe àwòtán ayé wa. Oníṣègùn ńlá. Ó yá máa bọ̀ láàrin wa. Ó yá sọ̀kalẹ̀ wá o. Ọlọ́run oníṣègùn ńlá. Ìwọ la fẹ́ rí nínú ìpéjọpọ̀ tí ò ní. Olúwa ó yá sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára ẹ. Èkó fi jẹ́ Ọlọ́run oníṣègùn ńlá o. Ó yá máa bọ̀ láàrin wa. Ó yá máa bọ̀ wá. Oníṣègùn ńlá. A fẹ́ rí ọ. Ó yá máa bọ̀ wá. Ó yá darapọ̀ mọ́ wa. Ó yá máa darapọ̀ mọ́ wa. Ó yá darapọ̀ mọ́ wa. Oníṣègùn ńlá. Ó yá darapọ̀ mọ́ wa. A fẹ́ rí ọ. Ó yá sọ̀kalẹ̀. Ó yá sọ̀kalẹ̀. Ó yá sọ̀kalẹ̀. Ó yá sọ̀kalẹ̀. Ó yá máa bọ̀ láàrin wa. Ìwọ la fẹ́ rí. Ó yá darapọ̀ nínú ìpéjọpọ̀ ìṣòro yìí.
oníṣègùn ńlá o ó yá máa bọ̀ má jẹ́ á lọ lásán Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run Olúwa ikọ̀ àti ìránṣẹ́ tó máa lò fún wa nínú orin ẹ̀mí Olúwa fọwọ́ tó ayé wọn àṣẹ ọ̀rọ̀ rẹ jẹ́ kó tẹnu wọn jáde Olúwa máa bọ̀ láàrin wa ó yẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ o ikọ̀ àti ìránṣẹ́ rẹ tó máa lò fún wa nínú orin Olúwa ró wọn ní agbára ẹ̀mí mímọ́ yá máa bọ̀ má jà pé ọ̀ lásán o ikọ̀ àti ìránṣẹ́ rẹ yìí Olúwa bá wa tún ṣe Jésù Olúwa wa. Ọlọ́run àwa yìn ọ́ fún ìpele àkọ́kọ́ àdúrà ìgbà ọpẹ́ wa. Àpáta ayérayé gba ìyìn wa. À ń lọ nínú ìyìn rẹ Olúwa darapọ̀ mọ́ wa. Níparí ìyìn náà Ọlọ́run mi jẹ́ kí ìyìn lógo ẹ kó ṣe ìtẹ́wọ́gbà. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ìyìn yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà ìyìn yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Baba.
Kí ó tẹ́wọ́ gba ẹbọ ìyìn wa. Praise the Lord. Hallelujah. Living so shout hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Orúkọ Jésù. Àmín Jésù. Orúkọ Jésù. Àmín Jésù. Agbára ìjẹ́ Jésù. Àmín Jésù. Ọlọ́run wa wá yìn ológo a sọ wípé o ṣé. Ọlọ́run ààbò wa torí pé títí lọ́pẹ́ wa níwájú rẹ̀. Ọlọ́run gba ọpẹ́ rẹ̀. Àmín Jésù. Ọlọ́run àkìkì tán olórúkọ ńlá gba ìyìn wa. Àmín Jésù. Àpáta ayérayé gba ọpẹ́ wa. Àmín Jésù. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ ní wákàtí Ọlọ́run darapọ̀ mọ́ wa. Àmín Jésù. Nínú ọ̀rọ̀ rẹ àti nínú àdúrà Olúwa jẹ́ ká rí ọ. Àmín Jésù. Bàbá má jẹ́ á pè ọ́ lásán o. Àmín Jésù. Fi agbára rẹ rìn láàrin wa. Àmín Jésù. Fi agbára rẹ lágbo kọjá. Àmín Jésù. Olúwa ó yá bú jáde. Àmín Jésù. Nínú ọ̀rọ̀ rẹ Olúwa jọ̀ọ́ bá wa sọ̀rọ̀. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ pàdé wa. Àmín Jésù. Gbogbo ẹ̀dùn ọkàn wa Olúwa mú lọ sí ìgbàgbé o. Àmín Jésù. Gbogbo tó jẹ́ ìṣòro nínú ayé wa Olúwa bá wa fòpin sí. Àmín Jésù. Bí a ti wá ní òbí Ọlọ́run má jà lọ lófo. Àmín. Olúwa ṣe tiwa láṣepé. Àmín. Ògo ni fún orúkọ rẹ. Àmín. Jésù Kristi agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Mo kí àwọn ọmọ Ọlọ́run wípé a kú àdúrà. Àdúrà ò ní ṣe tiwa tí o. Àmín Jésù. A ò ní pe Ọlọ́run lásán. Àmín. Ìṣọ́ òru yìí oníṣègùn ńlá lórí wa kò ní lọ lófo. Àmín Jésù. A máa rí ọwọ́ Ọlọ́run. Àmín Jésù. Praise the Lord. Hallelujah. Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú nínú ìṣọ́ òru ti àṣálẹ́ ni wípé gbọ́ Ọlọ́run wa. Gbọ́ Ọlọ́run wa. Àwọn ọmọ Ọlọ́run tí a wá sí ìṣọ́ òru ti àṣálẹ́ kí la fẹ́ kọ́ Ọlọ́run ó gbọ́? Kí la fẹ́ bá Ọlọ́run sọ? Kí lohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wa? Kí lohun tá à ń là kọjá? Kí ni ìṣòro ayé wa tá a fẹ́ kọ́ Ọlọ́run gbọ́? Bí a ti wá lórí lórúkọ Jésù Olúwa máa gbọ́ ohùn wa. Àmín Jésù. Ẹ̀yin ọmọ Ọlọ́run kí ni o fẹ́ kí Ọlọ́run gbọ́ ní òru yìí? Kí ni ogun tí ó wà nínú ayé rẹ? Kí ni àìsàn tí ó wà nínú ayé rẹ? Kí ni o fẹ́ kí Ọlọ́run ṣe fún ọ? Ní òru yìí àwọn ọmọ Ọlọ́run. Lóru yìí kí la fẹ́? Kí lohun tí a fẹ́ kí Ọlọ́run gbọ́ nínú ẹ̀dùn ọkàn wa? Níbi gbogbo tí ogun ti dìde sí èmi àti ìwọ lóru lórúkọ Jésù Olúwa yóò dìde yóò sì gbọ́ ohùn wa. Àmín Jésù. Níbi tí a ti ń gbọ̀n wá tí aráyé ti ń sọ pé níbo ni Ọlọ́run wa wà tàbí níbi tí àìsàn ti gbà tó ti dè wá mọ́lẹ̀ tí ó jẹ́ káyé wa ó tẹ̀síwájú lóru lórúkọ Jésù Olúwa yóò bí ogun náà wò. Àmín Jésù. Gbogbo májẹ̀mú àti májèlé ogun nínú ayé wa oníṣègùn ńlá yóò ṣàwòtán rẹ̀. Àmín Jésù. Ọlọ́run oníṣègùn ńlá ti ṣetán yóò wo èmi àti wọ̀sàn. Àmín Jésù. Lóru Olúwa yóò gbọ́ ohùn wa. Àmín Jésù. Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Nehemiah orí 4 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 15. Mo máa ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn fún ara mi ni. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ yẹn ti wí.
ó ní ó sì ṣe. Nígbà tí Sanbalati gbọ́ pé àwa mọ odi náà, inú rẹ̀ ru, ó sì bínú púpọ̀ púpọ̀, ó sì gan àwọn ará Júdà. Ó sì sọ níwájú àwọn arákùnrin rẹ̀ àti ọmọ ogun Samaria pé, kí ni àwọn aláìlera Júdà wọ̀nyí ń ṣe? Wọ́n ó wá dá wà fún ara wọn bí? Wọ́n ó wá rúbọ? Wọ́n ó wá ṣe àṣeparí ní ijọ́ kan? Wọ́n ó wá mú òkúta tí a ti sun láti inú òkìtì sọjí? Tòbáyà àti Ámónì sì wà ní etí ọ̀dọ̀ rẹ̀. Ó sì wí pé, èyí tí wọ́n mọ gidi, bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gùn ún, yóò tulẹ̀ wó odi òkúta wọn lulẹ̀. Gbọ́ Ọlọ́run wa, nítorí àwa dí ẹ̀gàn, kí wọn kí ó sì dá ẹ̀gàn wọn sí orí ara wọn, kí a sì fi wọ́n fún ìkógun ní ilẹ̀ ìgbèkùn, kí ó má sì bọ́ rékọjá wọn. Má sì jẹ́ kí a wẹ ẹ̀ṣẹ̀ wọn nù kúrò níwájú rẹ, nítorí tí wọ́n bí ọ ní inú níwájú àwọn òmọ̀lé. Bẹ́ẹ̀ ni àwọ mọ odi náà, gbogbo odi náà ni a sì mọ kan ara wọn títí dé ìdá méjì rẹ̀, nítorí àwọn ènìyàn náà ní ọkàn láti ṣe. Ó sì ṣe, nígbà tí Sanbalati àti Tòbáyà àti àwọn ará Arábíà àti àwọn Ámónì àti àwọn ará Aṣódì gbọ́ pé a mọ odi Jerúsálẹ́mù dé òkè, àti pé a bẹ̀rẹ̀ tún bí ó yá ṣe, inú run wọ́n gidigidi. Gbogbo wọn sì jọ gbìmọ̀ pọ̀ láti wá bá Jerúsálẹ́mù jà àti láti ṣe ìkà sí i. Ṣùgbọ́n àwa gba àdúrà wa sí Ọlọ́run wa, a sì yan ìṣọ́ sí wọn lọ́sàn àti lóru nítorí wọn. Júdà sì wí pé, agbára àwọn tí ń ru ẹrù dínkù, alápá púpọ̀ yóò wà, tó bẹ́ẹ̀ tí àwa kò fi lè mọ odi náà. Àwọn ọ̀tá wa sì wí pé, wọn kì yóò mọ̀, bẹ́ẹ̀ ni wọn kì yóò rí i títí àwa ó fi dé àárín wọn, tí a ó fi pa wọ́n, tí a ó sì dá iṣẹ́ náà dúró. Ó sì ṣe, nígbà tí àwọn ará Júdà tí ó wà ní agbègbè wọn dé, wọ́n wí fún wa nígbà mẹ́wàá pé, láti ibi gbogbo wa ni ẹ̀yin ó padà tọ̀ wá wá. Nítorí náà ni mo yan àwọn ènìyàn sí ibi tí ó relẹ̀ lẹ́yìn odi àti sí ibi gbangba. Mo tilẹ̀ yan àwọn ènìyàn gẹ́gẹ́ bí ìdílé wọn, pẹ̀lú idà wọn, ọkọ̀ wọn àti ọrun wọn. Mo sì wò ó, mo sì dìde, mo sì wí fún àwọn ìjòyè àti fún àwọn olórí àti fún àwọn ènìyàn yòókù pé, ẹ má ṣe jẹ́ kí ẹ̀rù wọn bà yín. Ẹ rántí Olúwa tí ó tóbi, tí ó sì ní ẹ̀rù, kí ẹ sì jà fún àwọn arákùnrin yín àti àwọn ọmọkùnrin yín àti àwọn ọmọbìnrin yín, àwọn aya yín àti ilé yín. Ó sì ṣe, nígbà tí àwọn ọ̀tá wa gbọ́ pé ó di mímọ̀ fún wa, Ọlọ́run ti sọ ìmọ̀ wọn di asán, gbogbo wa sì padà sí odi náà, olúkúlùkù sí iṣẹ́ rẹ̀. Somebody shout hallelujah. Hallelujah. Ìyẹn ọmọ Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lóru yìí Olúwa máa gbọ́ ohùn èmi àti yín. Ohun gbogbo tí a bá bá Ọlọ́run sọ lóru yìí, Ọlọ́run máa gbọ́. Tí Ọlọ́run bá lè dìde nínú àánú rẹ̀ tó lè sọ ìmọ̀ Sanbalati òun Tòbáyà di asán lórí àwọn ará Júdà, tó bá rí bẹ́ẹ̀ lóru yìí, gbogbo ìmọ̀ta lórí ayé rẹ̀ Ọlọ́run máa sọ di asán. Gbogbo ọwọ́ tó ń dìde sí èmi àti ìwọ ní ogun, Ọlọ́run máa gbé ọwọ́ náà dànù. Gbogbo alágbára tó ní èmi àti ìwọ lára, lórúkọ Jésù Ọlọ́run máa dìde sí wọn. Ẹ̀mí mímọ́ máa gbọ́ ohùn wa lóru yìí. Bí a ti ṣe mọ tó nínú ilé ìjọsìn yìí, àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa lórí afẹ́fẹ́ lóru òní, lórúkọ Jésù Ọlọ́run oníṣègùn ńlá ó máa gbọ́ ohùn wa. Ẹ gbọ́, àwọn ènìyàn yẹn wọ́n ti wò pé wọn ò lè ṣe ohunkóhun, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé wọ́n tún lọ kẹ́gàn wọn. Wọ́n sọ wípé ta ni wọn ò lè rí odi yẹn mọ́. Kí ni òkè tó wà nínú ayé rẹ̀ èyí tí ayé sọ wípé kò lè wó lulẹ̀? Kí ni àìsàn tó wà nínú ayé rẹ̀ èyí tí ayé sọ wípé àìsàn yẹn ò lè lọ? Kí lógun tó ń gbé kiri yẹn náà èyí tí ayé kẹ́gàn rẹ̀ pé ta ni òun ló máa pa? Mo wí lóru ìpè Olúwa yóò gbọ́ ohùn rẹ lórí rẹ̀. Ohun gbogbo tó jẹ́ ìlera yẹn lóru, Ọlọ́run máa bá ọ pàdé o. Ohun gbogbo tó dàbí òkè yẹn nínú ayé rẹ lóru ìpè ló máa di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo alágbára tó dúró láti kẹ́gàn rẹ láti ẹgbẹ́ afẹ́ wo ibi tó máa bá dé, lórúkọ Jésù irú àwọn alágbára bẹ́ẹ̀ Ọlọ́run máa sọ mọ́ wọn dáadáa. Tí ìmọ̀ àwọn ènìyàn yìí, Sanbalati àti Tòbáyà, tí ìmọ̀ wọn bá lè di asán lórí àwọn àyànfẹ́ yẹn,
ẹ̀gbọ́n odi yẹn wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n ní odi wo náà fẹ́ mọ, àlàpà wo ni wọ́n fẹ́ mọ, iṣẹ́ wo ni wọ́n ṣe, bẹ́ẹ̀ láyé ń kẹ́gàn rẹ o, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn ń rò sí ọ wípé ò lè jẹ́ níyàn, bẹ́ẹ̀ ni wọ́n ń rò sí ọ wípé ọlọ́run tó lọ́sìn yẹn ò lè gbà ọ́. Mo sọ fún ọ ní òbí wípé ọlọ́run máa gbọ́ ohùn rẹ. Àmín Jésù. Lórúkọ Jésù Kristi, ọlọ́run máa gbọ́ ohùn rẹ o. Àmín Jésù. Ìwọ tó wà ní ilẹ̀ òkèèrè tó ń ṣiṣẹ́ bí ẹni tó ń jẹ̀jẹ̀ ìrírí, ìwọ tó ń wá ire kiri tó tiẹ̀ ríre gbà, ìwọ tó rè èèyàn ṣàánú fún ọ, ìwọ tó ń wá ìrànlọ́wọ́ tí ìrànlọ́wọ́ ò dìde, ìwọ tó jẹ́ pé kò ń wóra rẹ ni pé lọ́jọ́ wo ló máa tó dáa fún mi. Ọlọ́run tó lè mú kí àwọn àyànfẹ́ yìí kí wọ́n mọ odi náà parí, ọlọ́run tó jà fún wọn ó wà láàyè, ó máa gbọ́ ohùn rẹ lónìí. Àmín Jésù. Mo ní ọlọ́run yẹn wà láàyè, ó máa gbọ́ ohùn rẹ. Àmín Jésù. Lórúkọ Jésù lórí ò ní pe ọlọ́run lásán. Àmín Jésù. Ẹ̀yin àyànfẹ́ yìí lórúkọ Jésù a ò ní ké pe Olúwa ọlọ́run lásán. Àmín Jésù. Bí a ṣe ń pe ọlọ́run lọ́wọ́lọ́wọ́ ọlọ́run máa dá wa lóhùn. Àmín Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn nínú Bíbélì, ó sọ ní gbogbo wọn sì jọ gbìmọ̀ pọ̀ láti wá bá Jerúsálẹ́mù jà àti láti ṣe ìkà sí i. Ẹ gbọ́ gbogbo ènìyàn tó gbìmọ̀ pọ̀ lórí rẹ láti ṣe ìkà sí ọ àti láti bá ọjà tilétilé rẹ lórí Olúwa máa gbọ́, ó máa kọjú ìjà sí wọn. Gbogbo ènìyàn tó dìde sí ọ láti ní ọ lára, láti ṣe ìkà sí ọ, láti bà tìrẹ jẹ́, láti láwọn ọmọ ológun yẹn ò ní ṣe rere, ènìyàn tó dìde sí ọ tó lóun ò ní jẹ́ kọ́lọ́run kó ṣe ọ lóore tàbí ò ní jẹ́ kó rẹ ó dìde sí ọ, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù ọlọ́run máa nawọ́ ibi sí wọn. Àmín Jésù. Gbogbo ayọnilẹ́nu ayé rẹ̀ wọ́n máa wọ yàrá ìsàlẹ̀ Àmín lójijì. Jésù. Aninilára ayé rẹ̀ mo ní wọ́n máa dòkú lójijì. Àmín Jésù. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti dìde sí Jerúsálẹ́mù tí ìmọ̀ wọn sì di asán lórí wọn, gbogbo ọkàn tó dìde ogun sí ayé rẹ̀ ìmọ̀ rẹ̀ máa di asán. Àmín Jésù. Lórí ọlọ́run máa gbọ́ ohùn rẹ̀. Àmín Jésù. Ẹ gbọ́ ní paríparí rẹ̀ àwọn ọmọ ọlọ́run yẹn wọ́n yọ ayọ̀ ìṣẹ́gun. Wọ́n sọ wọ́n ní ká má ṣe jẹ́ kẹ́rù bà wá. Àwa ìwọ tó ń bẹ̀rù, ìwọ tó ń wò pé nígbà wo lọ́lọ́run máa tó ṣe, ìwọ tẹ́rù ń bà tó ń wò pé ọ̀rọ̀ rẹ ò lè dayọ̀, ìwọ tó ń wò pé lọ́dún wo lèmi náà máa tó jẹ wọn mọ́, ìwọ tó ráwọn ẹlẹgbẹ́ rẹ tí wọ́n ń ṣe rere tó ń wò pé nígbà wo lèmi náà máa tó rí ẹ̀rín lórí àwọn ọmọ mi. Olúwa ní kí n sọ fún ọ pé má bẹ̀rù o, má jẹ́ kẹ́rù bà ọ́, torí pé lóru yìí tó fẹ́ ké pe ọlọ́run oníṣègùn ńlá ó máa gbọ́ ohùn rẹ. Àmín Jésù. Ọlọ́run oníṣègùn ńlá ó máa dá ọ lóhùn. Àmín Jésù. Ọlọ́run oníṣègùn ńlá ó máa tún fi ayọ̀ kún ayọ̀ rẹ. Àmín Jésù. Bí ọlọ́run bá lè ṣe ní tòótọ́ tó sọ ìmọ̀ àwọn ènìyàn tó sọ di òfo, ẹgbẹ́ ohun tí Bíbélì yẹn wí, ó ní ó sì ṣe nígbà tí àwọn ọ̀tá wá gbọ́ pé a mọ odi náà, nígbà tí àwọn ọ̀tá wá gbọ́ pé ó di mímọ̀ fún wa, ọlọ́run ti sọ ìmọ̀ wọn di asán. Mo wí ní orúkọ Olúwa, bí èmi àti wọ́n ṣe máa pè ọlọ́run ní òru yìí, ọlọ́run máa gbọ́ o. Àmín Jésù. Gbogbo ìmọ̀ ọ̀tá wa ọlọ́run máa sọ di asán. Àmín Jésù. Gbogbo alágbára tó dìde sí wa ọlọ́run oníṣègùn ńlá máa sọ ìmọ̀ wọn di òfo. Àmín Jésù. Gbogbo ètí ọ̀tá lórí rẹ, lórí ọkọ, lórí ọmọ, lórí aya, pàápàá lórí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ohùn mi lórí afẹ́fẹ́, ẹ̀yin tí a jọmọ̀ ṣe ìpàdé ìṣọ́ òru yìí, lórúkọ Jésù gbogbo ìmọ̀ yẹn ètí ọ̀tá dì lórí rẹ Olúwa máa sọ dasán. Àmín Jésù. Àwọn ènìyàn yẹn wọ́n padà yọ ayọ̀ ìṣẹ́gun nítorí pé wọ́n mọ odi yẹn parí. Ọlọ́run gbọ́ igbe wọn, wọ́n kígbe tọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ wọ́n sọ ní verse 9 yẹn, wọ́n ní ṣùgbọ́n àwa gbàdúrà sí Ọlọ́run wa, ó sì yan ìṣọ́ sí wọn lọ́sàn-án àti lóru nítorí wọn. Praise the Lord. Hallelujah. That is verse 9 of that passage. Ó ní ṣùgbọ́n àwa gbàdúrà wa sí Ọlọ́run wa, ó sì yan ìṣọ́ sí wọn lọ́sàn-án àti lóru nítorí tiwọn. Ṣé rí pé nítorí tiwa Ọlọ́run wà láàyè, torí náà ni Olúwa ti fẹ́ kí n sọ fún yín lóru yìí wípé òun máa gbọ́ o. Gbogbo ohun tá a gbé wá síwájú òun lòun Ọlọ́run máa ṣe. Tí Ọlọ́run bá lè gbọ́ àdúrà àwọn àyànfẹ́ yẹn, tí Ọlọ́run sì bójú wò wọ́n tó ti sọ pé ìmọ̀ ọ̀tá wọn di asán, lóru ìtìwọ́ náà wá tó wá ké pe Ọlọ́run nínú ìṣọ́ru ti àṣálẹ́, Ọlọ́run máa gbọ́. Àmín Jésù. Ọlọ́run máa dá wa lóhùn. Àmín Jésù. Ọlọ́run máa mú ìlérí ṣẹ. Lóru yìí a ò ní pe Ọlọ́run lásán o. Gbogbo ẹ̀yin àyànfẹ́ dájọ́ fẹ́ gbàdúrà lóru yìí lórúkọ Jésù, Ọlọ́run máa gbọ́ ohùn rẹ o. Àmín Jésù. Lóru yìí ò ní pe Ọlọ́run lásán. Àmín Jésù. Ohun gbogbo tó o bá bá Ọlọ́run sọ nínú ìpàdé yìí Ọlọ́run máa gbọ́. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ máa dá wa lóhùn ayọ̀. Àmín Jésù. Tí Olúwa bá lè dìde nínú àdúrà àwọn ènìyàn yẹn, ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, àwọn ènìyàn yẹn ké pe Ọlọ́run, wọ́n gbàdúrà gẹ́gẹ́ bí èmi àti wọ́n ti ṣe wá sí ìṣọ́ru ti àṣálẹ́ yìí, tá a wá gbàdúrà
wípé gbogbo òkè ìṣòro wa pé kó Olúwa kó sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀, wípé gbogbo ogun ayé wa kó wó pátápátá, gbogbo ogun tó dìde sí wa tó ń ṣe bí alágbára tó ń búramúramù kọ́ ọ̀nà wo la fẹ́ gbẹ̀gbà torí pé a fẹ́ gbọ́ ohùn àdúrà sókè lóru yìí, Ọlọ́run máa gbọ́ ohùn wa, Olúwa sì máa dá wa lóhùn. Àwọn ọmọ Ọlọ́run ní paríparí rẹ̀, àwọn ọmọ Ọlọ́run yẹn wọ́n yọ ayọ̀ ìṣẹ́gun. Ìwọ náà tó wá sí ìṣọ́ru ti àṣálẹ́ yìí, Olúwa yóò jà fún ọ, ẹ̀mí mímọ́ máa jà fún ọ, gbogbo èdè ayé rẹ ló máa tú, ogun jíjà rẹ mo ló máa parí, gbogbo ìjì tó fara pamọ́ yẹn tó sọ pé òun fẹ́ máa dọ́gbọ́n jà yẹn, Ọlọ́run máa bí ìjì yẹn lọ. Alágbára tó dúró sí kọ́nà nílé ọkọ rẹ yẹn tó lòun fẹ́ fara ní ọ yẹn, Ọlọ́run máa lù ú pa. Gbogbo ènìyàn tó lòun fẹ́ ṣẹ̀sín rẹ, òun fẹ́ wẹlẹ́yà rẹ, òun fẹ́ kẹ́gàn rẹ, irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ lórúkọ Jésù lójú wọn ó máa yayọ̀ ṣe. Torí pé lóru bí èmi àti wọ́n bá ṣe képe Ọlọ́run, Ọlọ́run máa gbọ́ o, Olúwa máa gbóhùn wa, a sì ní pọ̀ Ọlọ́run lásán. Gbọ́ Olúwa nígbà tí mo bá ń pè, gbọ́ Olúwa nígbà tí mo bá ń pè, ayé mi kò gbọ́dọ̀ bàjẹ́ lójú rẹ o bàbá, sọ̀rọ̀. Gbọ́ Olúwa nígbà tí mo bá ń pè, gbọ́ Olúwa nígbà tí mo bá ń pè, ayé mi kò gbọ́dọ̀ bàjẹ́ lójú rẹ o bàbá. Ọlọ́run máa gbọ́ wa lóru yìí o, ayé wa ò sì ní bàjẹ́ lójú rẹ̀, nítorí pé Ọlọ́run gbọ́ ohùn àwọn ìránṣẹ́ yẹn, ó gbọ́ ohùn àwọn ọmọ Jerúsálẹ́mù, Ọlọ́run wò wọ́n ṣe láàánú, ó pa ẹ̀gàn wọn lẹ́nu mọ́, ó sọ ìmọ̀ Tòbáyà àti Sàǹbálátì lórí wọn di asán. Lóru yìí Ọlọ́run máa gbọ́ ohùn rẹ̀, gbogbo ìmọ̀ tó kóra jọ bí ìmọ̀ Tòbáyà àti Sàǹbálátì nínú ilé rẹ̀, Ọlọ́run máa sọ ìmọ̀ yẹn di asán. Àwọn ọmọ Ọlọ́run ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ ká lọ gbàdúrà, àkókò ti tó, a fẹ́ lọ gbàdúrà. Ẹ jẹ́ á porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Olúwa o ṣé fún ọ̀rọ̀ rẹ tó rán jáde, o ṣé nítorí pé o máa sọ ìmọ̀ta mi di asán. Olúwa o ṣé nítorí pé gbogbo àwọn tó ń kẹ́gàn mi o máa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa o ṣé nítorí pé o máa yẹ̀ mí lẹ́nu, ẹ sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o máa sọ ìmọ̀ta mi di asán nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo gbọ́. Mo dúpẹ́ pé o máa sọ ìmọ̀ta mi di òfo, mo dúpẹ́ pé o máa yẹ̀yẹ́ agbára ọ̀tánú ayé mi, mo dúpẹ́ pé àwọn ènìyàn tí wọ́n ń kẹ́gàn mi o máa pa wọ́n lẹ́nu mọ́. Ọlọ́run mi o ṣé fún ohun tó máa ṣe fún ayé mi o. Ẹ jẹ́ á yin Ọlọ́run, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa lórí afẹ́fẹ́ níbi gbogbo tẹ́ ẹ bá wà online, ẹ máa yin Ọlọ́run fún ohun tó máa ṣe, ẹ máa sọ fún Ọlọ́run pé Olúwa o ṣé nítorí pé gbogbo ìmọ̀ta mi máa di òfo, gbogbo alágbára tó ń dìde sí ayé mi, gbogbo àwọn tó ń sọ pé níbo ni mo máa gbé gbà, ó mo dúpẹ́ pé ó máa ba ìmọ̀ wọn jẹ́ lóru yìí. Oníṣègùn ńlá, mo dúpẹ́ pé ó máa ṣàwòtún ayé mi, gbogbo ibi tí ogun ti ń jà ayé, mo dúpẹ́ pé ó máa bí ogun náà wò, gbogbo ìdí àìsàn nínú ayé mi, mo dúpẹ́ pé ó máa wo pátápátá. Ẹ jẹ́ á máa yin Ọlọ́run fún ohun tó máa ṣe, and let us be appreciating God for what he is going to do. Ó yá máa yin Ọlọ́run láti inú ọkàn rẹ, níbi gbogbo tó o bá wà máa yin Olúwa, pé Olúwa o ṣé torí ó máa ṣu ayé mi sàn, torí pé ó máa tún ayé mi ṣe. Ó yá máa yin Ọlọ́run fún ohun tó máa ṣe, máa sọ pé bàbá o ṣé, gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Àmín ní ìdáhùn àdúrà. Nínú gbogbo tó o bá wà, tó o bá ti gbọ́ Jésù Olúwa wa, gbìyànjú láti ṣe àmín. Jésù Kristi agbára wa, àmín. Ẹ jẹ́ á porúkọ Jésù ká sọ fún Ọlọ́run. Gbọ́ Ọlọ́run wa, wó ibi gíga ayé mi palẹ̀ lóru yìí, ẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ o, bàbá mi o, gbọ́ Ọlọ́run mi, ó yá gbogbo ibi gíga nínú ayé mi, Olúwa yá máa wó palẹ̀, bàbá mi ó yá wó palẹ̀, Olúwa gbogbo ibi gíga ètò tí ìpinnu rẹ lọ́wọ́ nínú ayé mi, ó yá máa wó palẹ̀, Olúwa wó palẹ̀, gbogbo ibi gíga ẹ sọ̀rọ̀ nínú ayé yìí o, nínú ayé ọmọ, nínú ayé ọkọ, lórí iṣẹ́ rẹ, sọ fún Ọlọ́run, gbogbo ibi gíga nínú ayé mi, Olúwa yá máa wó palẹ̀, Ọlọ́run mi ó yá wó palẹ̀, gbogbo ibi gíga nínú ayé mi, gbogbo ibi gíga nínú ayé àwọn ọmọ mi, gbogbo ibi gíga lórí iṣẹ́ mi, gbogbo ibi gíga nínú ìpèsè ìwòsàn yìí, Olúwa yá máa wó palẹ̀. Ẹ sọ fún Ọlọ́run nínú ayé mi,
gbogbo ibi gíga ètò dàbí òkè láyé mi olúwa gbọ́ lóru yìí ó yá máa wó palẹ̀ ọlọ́run mi gbọ́ ó yá máa wó palẹ̀ ibi gíga ayé mi olúwa yá máa wó palẹ̀ ọlọ́run mi gbọ́ lóru yìí ó gbogbo ibi gíga nínú ayé àwọn ọmọ mi olúwa yá máa wó palẹ̀ ẹ̀mí mọ́ sọ́ di pẹ̀tẹ́lẹ̀ gbọ́ Jésù olúwa wa Jésù agbára wa. Àwọn ọmọ ọlọ́run tá bá rí i pé àwọn ọmọ Jerusalem yẹn àwọn ènìyàn wọ́n gbogbo ibi tí wọ́n rò pé wọ́n lè gbé ṣe àṣeyọrí níbẹ̀ wọ́n rí àṣeyọrí ṣe. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan ẹ ní bàbá mi ò gbọ́ ọlọ́run lóru yìí o nínú ayé mi olúwa mú mi ṣe àṣeyọrí olúwa dìde lábẹ́ bó tilẹ̀ wù kó rí olúwa mú mi ṣe àṣeyọrí ẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ ò bàbá mi ò olúwa gbọ́ lórí olúwa gbọ́ mú mi ṣe àṣeyọrí lórí gbogbo àtìkáwọ́lé mi olúwa jẹ́ kí n ṣe àṣeyọrí bàbá mi mú mi ṣe àṣeyọrí sọ̀rọ̀ gbọ́ ọlọ́run lóru yìí mú mi ṣe àṣeyọrí lórí gbogbo ogun tó dúró tì mí mú mi ṣe àṣeyọrí tó bẹ́ẹ̀ jẹ́ tí gbogbo ayé mi máa ṣẹ́ wọlé ó yá sọ̀rọ̀ olúwa mú mi ṣe àṣeyọrí lórí yìí tó bẹ́ẹ̀ jẹ́ tí gbogbo ayé mi máa ṣẹ́ wọlé tó bẹ́ẹ̀ jẹ́ tí gbogbo ayé mi máa wó olúwa mú mi ṣe àṣeyọrí o bàbá mi o ó yá mú mi ṣe àṣeyọrí tó bẹ́ẹ̀ jẹ́ tí gbogbo ayé mi máa wó lulẹ̀ ẹ jẹ́ á sọ fún ọlọ́run olúwa mú mi ṣe àṣeyọrí tó bẹ́ẹ̀ jẹ́ tí gbogbo ayé mi máa wó lulẹ̀ olúwa gbọ́ bí mo ṣe ń pè ọ́ ọlọ́run gbọ́ olúwa mú mi ṣe àṣeyọrí tó bẹ́ẹ̀ jẹ́ tí gbogbo ayé mi máa wó lulẹ̀ olúwa mú mi ṣe àṣeyọrí gbọ́ Jésù agbára wa. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan bàbá mi ò gbọ́ ọlọ́run mi ta ló gbìmọ̀ pọ̀ láti bá mi jà ọlọ́run gbèjà mi kọlù wọn ní gbogbo ọ̀nà ẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ bàbá mi ò gbọ́ ọlọ́run mi ta ló gbìmọ̀ pọ̀ láti bá mi jà olúwa dìde ó yá gbèjà mi olúwa kọlù wọn pẹ̀lú ọwọ́ agbára rẹ olúwa kọlù wọn ọlọ́run ti gbọ́ tálẹ́ni tó gbìmọ̀ pọ̀ láti bá àwọn ọmọ mi jà olúwa yá kọlù alágbára kọlù pẹ̀lú ọwọ́ agbára rẹ olúwa yá kọlù gbọ́ olúwa lórí yìí o tábí ènìyàn tó dìde láti bá àwọn ọmọ mi jà olúwa kọlù ẹ̀mí mímọ́ gbèjà àwọn ọmọ mi olúwa kọlù lórí bàbá mi ó yẹ kọlù olúwa kọlù gbọ́ Jésù olúwa wa. Àwọn ọmọ ọlọ́run a máa tún àdúrà yẹn gbà. Ẹ wo àwọn ẹlòmíràn ojú oorun láti gbé ń kọlù wọn ojú oorun láti fìjà ń lọ̀ wọn ẹlòmíràn nígbà tó bá sùn tán nígbà yẹn náà máa wá gbé iṣẹ́ lé lọ́wọ́ pé kó máa ṣe gbogbo iṣẹ́ tí ò rí ṣe lójú ayé oníṣègùn láti wà bí láti ṣàwòtán rẹ̀. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan ẹ jẹ́ kó Jésù yẹn kó lọ sókè dáadáa ẹ wá ní bàbá mi ò ẹni gbọ́ ọlọ́run ta ló gbìmọ̀ pọ̀ láti bá mi jà tọmọtọmọ olúwa bá mi kọlù irúfẹ́ ní bẹ́ẹ̀ gbèjà mi jà ẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ bàbá mi ò gbọ́ olúwa ọlọ́run gbọ́ lórí yìí ta ló gbìmọ̀ pọ̀ láti bá mi jà tọmọtọmọ olúwa dìde ó yá kọlù wọn bàbá mi kọlù wọn olúwa kọlù wọn bàbá mi kọlù wọn ta ló dìde láti kọlù fìjà lọ mí ta ló dìde láti gbìmọ̀ pọ̀ láti máa fi jà lọ mí tọmọtọmọ olúwa kọlù wọn bàbá mi kọlù wọn olúwa kọlù wọn ẹni ọmọ ọlọ́run ẹ gbàdúrà. Gbọ́ ọlọ́run ta ló ń gbìmọ̀ pọ̀ láti bá mi jà bàbá mi ó yá kọlù wọn pẹ̀lú ọwọ́ agbára tó fi jẹ́ ọlọ́run olúwa kọlù wọn ta ló ń gbìmọ̀ pọ̀ láti bá àwọn ọmọ mi jà ta ló ń gbìmọ̀ pọ̀ láti bá ọmọ mi jà bàbá sọ̀rọ̀ ta ló ń gbìmọ̀ pọ̀ láti bá ìyá rẹ̀ jà olúwa kọlù wọn lórí yìí ó pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ olúwa kọlù wọn olúwa gbèjà mi jà
bàbá mi kọlù wọn ẹ̀dá ènìyàn tó ń gbìmọ̀ pọ̀ olúwa gbọ́ lóru yìí o láti bá mi jà olúwa kọlù wọn pẹ̀lú ọwọ́ agbára tó fi jẹ ọlọ́run olúwa kọlù wọn olúwa gbèjà mi jà o bàbá mi kọlù wọn olúwa kọlù wọn ẹ̀dá ènìyàn tó ń gbìmọ̀ pọ̀ láti bá mi jà olúwa kọlù wọn lóru yìí olúwa kọlù wọn ó yá gbèjà mi jà jẹ́ olúwa wa. Ẹ rí nínú ọ̀rọ̀ ọlọ́run tá a kà yẹn àwọn ènìyàn yẹn wọ́n ti gbìmọ̀ pọ̀ wọ́n kóra wọn jọ wọ́n ní odiwo wọ́n ní wọn lè rí mọ́ àwọn tó jẹ́ pé kí ni ogun tó yẹ pé ó máa gbó pa wọ́n ni bẹ́ẹ̀ làwọn kan dìde lóru tí wọ́n gbìmọ̀ pọ̀ nítorí tirẹ̀ àwọn kan kóra jọ wọ́n làwọn fẹ́ fi ọ́ ṣẹ̀sín àwọn kan kóra jọ wọ́n làwọn fẹ́ fi ọ́ ṣẹlẹ́yà a ní kó o pe Jésù lẹ́ẹ̀kan ní bàbá mi o olúwa gbọ́ lóru yìí o gbogbo ẹ̀dá tó gbìmọ̀ pọ̀ láti bá mi jà tilétilé tọmọtọmọ mi olúwa kọlù wọn olúwa gbèjà mi jà ẹ gbàdúrà.